mi ruwe na weton. Leno jenu kasunu meji. O papa dollar, o mlia, wajeno imola. O papa naira, siefa, yesu na no klawa. Pakweta wanye kabyawa. Kamero jiwe sebo. Anado mi dolo bona kuhaya. Abike tachela ni komia. Ababo ma waboya. No kame idiyo efo. Olonu gbache ni dio. Maleba wuzu yoyo. Jẹ kó pé sani bloche gbọ̀ndé lọ́kàn tọ́nà fanu mi èrò janu mi ló ń gbẹ́bọ̀ ń tó lábí ọ̀nù mi. àwọn òbí ní sanwó iná ní tóbò pápáná kolo bọ̀sà páná kolo. a máa tún lọ àná sàjòkó tòbó tágbà máa ná fún bàánà lẹ́wà sẹ́rọ. ó fẹ́ náà tó yanu e bẹ́ẹ̀ mẹ́ mara jìnnú e ọ̀pá apá nàbẹ̀ kọ́ ẹ la ọmọ àmà nàbẹ̀ kọ́ ẹ la. sọ́ọ́lì sẹ́nu àná pọ́n èmi mi wíwẹ́ náà wò tán ẹ̀nà jẹ̀nu kọ́ sunu méjì ọ̀pá apá dọ́là òmìnira wájẹ́nu ìmọ̀ọ́lá ọ̀pá apá náírà siefa yesu na no klawa pakweta wanye kabyawa kamero jiwe sebo anado mi dolo bona kuhaya abike tachela ni komia ababo ma waboya no kame idiyo efo olonu gbache ni dio maleba wuzu yoyo ke tachela ni mapo no kame idiyo efo olonu gbache ni dio maleba wuzu yoyo